àrùkúta láyé ṣoṣùká olùkóso ọ̀wọ́. ọdún wa tún ti dé, ọdún wa tún ti kò, ọdún Ṣàngó àgbáyé tó ti dàpè wá wò fún gbogbo àgbáyé. ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé lẹ́yìn ikú Adéyẹmí Àtàndá. ipa ribiribi tó kó ló jẹ́ kájọ UNESCO tẹ́wọ́ gbà á. World Sango Festival 2023 Arabambi àfọ̀tà wẹ́rẹ́wẹ́rẹ́ ṣẹ́gun lọ́jọ́ 10 sọ́jọ́ 11 nínú oṣù kẹjọ tọdún tá a wà yìí. láyẹyẹ ọdún Ṣàngó àgbáyé ti 2023 lábẹ́ àṣẹ bàbá wa olóyè Akíndé Ayọ̀ọ́lá Báṣọ̀run tìlú Ọ̀yọ́ pẹ̀lú àtìlẹ́yìn gbogbo Ọ̀yọ́mèsì. lára àlàkalẹ̀ ayẹyẹ náà àwọn àkànṣe ètò òwúre tá a ti là kalẹ̀. lọ́jọ́ 10 la máa dìjọ́ bògún àjọbọ, lọ́jọ́ 14 ládìjọbọ ajé akẹsàn tòun tèṣù akẹsàn. tó bá ti wá dọjọ́ 15 ládìjọbọ Ọya, ọjọ́ 16 òun ládìjọbọ odò Ọ̀ṣun, lọ́jọ́ 19 òun gangan làṣekágbá láàfin tìlú Ọ̀yọ́ níbi táwọn ọ̀tọ̀ ọ̀kùnrin ti wà ń kalẹ̀ tòun táwọn aṣojú ìjọba tó fi máwọn òyìnbó látòkè òkun tá a dìjọ́ ń ṣe ọdún yìí pọ̀ tipẹ́tipẹ́. láago 10 gẹ́gẹ́ ni gbogbo ètò á bẹ̀rẹ̀. ẹ má jà gbàgbé ọdún Ṣàngó àgbáyé nílùú Ọ̀yọ́ ó ti dàpè wá wò.